Audio Jungle. Audio Jungle. ẹ jẹ́ a dúpẹ́ lọ́wọ́ ẹni tó ṣe gúdúgúdú tó fi ró o ká má gbàgbé ẹni tó ṣe bẹ̀m̀bẹ̀ tó rọ̀ bẹ̀tẹ̀bẹ̀tẹ̀ o ogun ò gbọ́dọ̀ gbé o ìṣẹ̀dálẹ̀ òòṣà ò ní jẹ́ kọ́sà gbé o ká dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹni tó kówó bọ̀ ní o tọ̀nà lórí ẹgbà ká tó dúpẹ́ lọ́wọ́ bàbá láti èyí tó ń sọ̀rọ̀ láti òwúrọ̀ iṣẹ́ tó ń ṣe bíi 1 million 1.5 million aránṣẹ́ ẹ pé wọ́n wá ọ̀pọ̀ ẹgbẹ́ wọn ò láránṣẹ́ pé ìtàn ò dáhùn àwọn ọmọ ẹgbẹ́ mọ́ olùṣàbí ìtàn ti ẹ̀jẹ̀ yìí ń díjì gidi a pè wọ́n ní owó ńkọ́ bàbá láti bó ṣe ń ṣe ni ó máa ṣe èèyàn kì í ṣerú èyí kójú tó nítòun láéláé ọlọ́run ò ní dójútì yìí ẹ bá mi ṣá mi ṣẹ́rí bàbá láti yẹn gbọ̀ngànà ti bí bàbá láti yẹn gbọ̀ngànà ti bí Ẹ̀gbá ló tẹ̀dọ̀ sí ló ti re secondary school ló ti re primary school Army Children School pẹ̀lú Olúmọ high school àwọn ti Sábó Ẹ̀gbá ló ti kọ́ṣẹ́ Ẹ̀gbá ló ti bẹ̀rẹ̀ tíátà Ẹ̀gbá ló kọ́lé sí Ẹ̀gbá ló ti bímọ Ẹ̀gbá ló ti fẹ́ ẹ̀yàwó ọkọ Adérónkẹ́ ayé òní gba ire ọwọ́ ẹ̀ dànù bàbá Bọ́láńlé. Your Majesty ọ̀gá wa. Orí mi dára lu Ẹ̀gbá tán bí wà òye orí wa dára orí wa dára lu Ẹ̀gbá tán bí wà òye. Orí wa dára lu Ẹ̀gbá tán bí wà òye orí wa dára orí wa dára lu Ẹ̀gbá tán bí wà òwe. Ẹ̀gbá Aláké ìlú Ẹ̀gbá Ẹ̀gbá Jíbodù tiwa ni. Ẹ̀gbá Aláké ìlú Ẹ̀gbá Ẹ̀gbá Jíbodù tiwa ni. Ẹ̀gbá Lísàbí ìlú Ẹ̀gbá Ẹ̀gbá Jíbodù tiwa ni. Ẹ̀gbá Aláké ìlú Ẹ̀gbá Ẹ̀gbá Jíbodù tiwa ni. Ẹ̀gbá Aláyọ̀ ìlú Ẹ̀gbá Ẹ̀gbá Jíbodù tiwa ni. Ẹ̀gbá Aláọ̀ ìlú Ẹ̀gbá Ẹ̀gbá Jíbodù tiwa ni. Ẹ̀gbá Límọ̀ṣàdíyà ìlú Ẹ̀gbá Ẹ̀gbá Jíbodù tiwa ni. Ẹ̀gbá Wọlé bàbá o ìlú Ẹ̀gbá Ẹ̀gbá Jíbodù tiwa ni. Ẹ̀gbá Onírú o ìlú Ẹ̀gbá Ẹ̀gbá Jíbodù tiwa ni. Ẹ̀gbá Másunlé ìlú Ẹ̀gbá o Ẹ̀gbá Jíbodù tiwa ni. Ẹ̀gbá Làǹdómà ìlú Ẹ̀gbá Ẹ̀gbá Jíbodù tiwa ni. Orí wa dára orí wa dára lu Ẹ̀gbá tó jẹ́ nínú ewé lóko gbòdò kí lójó ọ̀gá òwe nínú ewé lóko òwe Nínú ewé lóko gbòdò kí lójó ọ̀gá òwe kúlẹ̀ nínú ewé nínú ewé lóko gbòdò kí mà lójó ọ̀gá òwa nínú ewé lóko nínú ewé lóko gbòdò kí lójó ọ̀gá òwe. Bódé tí ká kọrin àwa Ẹ̀gbá àwa gbà fọ́ sí o. Bó
dẹ̀ torí àwa Ẹ̀gbá o. àwa gbà fọ́ọ̀sì o. ó yá nínú ewé lóko nínú ewé lóko gbọdọ̀ kí. lọ́jọ́gà ẹni bínú wa àtẹrù ẹ̀ ní gbàǹjọ́wé. ẹni bínú wa àtẹrù ẹ̀ ní gbàǹjọ́wé. oníjàrá lé onítọ̀hún oníjàrá ọ̀run. oníjàrá lé onítọ̀hún oníjàrá ọ̀run. ẹni bínú wa wà láwo. ó yá gúlù sọ abiyamọ bẹ̀rẹ̀ sá. abiyamọ bẹ̀rẹ̀ sá. Ẹ̀gbá máa kún sí i. abiyamọ bẹ̀rẹ̀ sá. ọpẹ́ lọ́wọ́ Ọlọ́run abiyamọ bẹ̀rẹ̀ sá. gbogbo lórí pátá o. abiyamọ bẹ̀rẹ̀ sá. onífújì nílẹ̀ yìí abiyamọ bẹ̀rẹ̀ sá. oníjújù nílẹ̀ yìí gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ nílẹ̀ yìí. abiyamọ bẹ̀rẹ̀ ó sá. yá gúlù sọ abiyamọ bẹ̀rẹ̀ sá. gúlù sọ abiyamọ bẹ̀rẹ̀ sá. gúlù sọ. abiyamọ bẹ̀rẹ̀ sá. Ẹ̀gbá gbòmìnira o ìgbà ayé Èlíṣà gbogbo ìtàn sọ fún wa pé o. Ẹ̀gbá mọ Èlíṣà bíi Ajíbódì oníjogbo ọlá. ìtàn Ẹ̀gbá òwò ọ̀lẹ̀ ó tàn kárí ayé. ìlú tó ń jà fẹ́ ẹ̀tọ́ ẹ̀mí o ìlú ọ̀làjú àkọ́kọ́. ẹwẹ́ lẹ́yìn tá a ṣe lè ní gbogbo ẹ̀yin tá a pè tí ẹ wá bí o gbogbo yín ẹ ṣe. gbogbo lórin pátápátá ẹ má jẹ ká kọ́ ọ̀ra wa Àlàó Adékúnlé. kádúpẹ́ lọ́wọ́ Adéolú ọ̀kan láwọn olówó Port Harcourt àti ṣífoni Ẹ̀gbá lọ láwà mọ ojú bíi mẹ́fà lọ tí wọ́n rò pé a ò gbọ́dọ̀ máa ṣe Lísàbí kí gbogbo ẹ̀ máa dọ́ọ̀lù ṣùgbọ́n kán tó bẹ̀rẹ̀ eléyìí ó ti súnmọ́lé kò jọ̀sẹ̀ mẹ́ta lọ àsìkò ìfújì kọ́ ọ̀mádà kí gbogbo wa lọ́mọ wípé tó bá dọ̀dún tó ń bọ̀ wá kúkú làwọ̀ lọ àmì òun. ṣùgbọ́n ìlú tá a bá ń gbé tá a mú mi bẹ̀ tá a fi ṣoríire tọ́ba ní adáwó mọ́ṣáláṣí ẹjẹ́ àbáwọn dá tọ́ba náà fún ní ṣọ́ọ̀ṣì lówó ẹjẹ́ àbáwọn fún wọn tọ́ba náà ṣe nǹkan lé ọba ẹjẹ́ àbáwọn fún wọn gbogbo wa la fẹ́ joyè láàké gbogbo wa la fẹ́ joyè láàké aláyọ̀ ò fẹ́ joyè gbogbo wa la fẹ́ joyè láàké. wọlé bàbá náà fẹ́ joyè gbogbo wa la fẹ́ joyè láàké gbogbo wa la fẹ́ joyè láàké. ẹ pé kó ní gànìgànì kó má jẹ gànì. ìjọ. ẹ pé kó ní gànìgànì kó má jẹ gànì. ta ló fẹ́ di iṣẹ́ Ọlọ́run ọba lọ́wọ́ ẹ̀yin lẹ̀ ń rò pé Ẹ̀gbá yẹ pẹrẹ àpáta ayérayé lómi adágún Odùduwà náà ló pẹ̀lú ọmọ nídẹ́ wọ́n ti gbé òrè wẹ̀ Ẹ̀gbá ẹjọ́ tán o ẹni bá ṣàkó lọ ẹ̀ máa wálé ẹni bá ṣàkó lọ ẹ̀ máa wá ẹni bá ṣàkó lọ. èèyàn tó bá ṣàkó lọ. ẹni bá ṣàkó lọ. kólé ìtàn Ẹ̀gbá tí mo bá ẹ sọ lẹ́ẹ̀kan o ẹ jẹ́ kí n mú láti ibì kan. ìgbà tí Lísàbí jákun fún wa tán tọ́lọ̀ bínú wọlé ni wọ́n wá ránṣẹ́ fàláwo pé kó bá wọn nífa aláwo olódorí ọba kẹsàn kó tó san fún wa olódorí ọba kẹsàn kó tó san fún wa
lípẹ́dé lọ́ba kẹsàn tó ń jẹ láké ìpẹ́dé lọ́ba kẹsàn tó ń jẹ láké nígbà tí lípẹ́dé jọba àwọn àdán tó wà ní ìta ọba wọ́n ṣí lọ kíá múlẹ̀ àdán tó wà ní ìta ọba wọ́n ṣí lọ kíá ọ̀tẹ̀ àtogún ti ṣí lọ ọ̀tẹ̀ àtogún ti ṣí lọ pátákẹ́lì bẹ̀rẹ̀ joyè ní kálákè wọn la gọ́fúnà Rotimi ní gómìnà tó wá dé ládé Rotimi ní gómìnà tó wá dé ládé àdán tó wà níta ọba wọn sí lọ fìyà àdán ló wà níta ọba wọn sí lọ fìyà. ará òrùn ìpẹ́ẹ́dẹ́ o ọmọ dúsù ará òrùn ó sì pẹ̀ṣẹ̀ bìlì sáàmì kì í pẹ́ ó sì pẹ̀ṣẹ̀ bìlì sáàmì kì í pẹ́ ará òrùn o ará òrùn ọba àwa ọmọ Olúmọ ìdílé ládé. àwa ọmọ Olúmọ ẹgbẹ́ kí n gbọ́. àwa ọmọ Olúmọ. Olúmọ àwa ọmọ Olúmọ. ọmọ ẹgbẹ́ ìwòyà. àwa ọmọ Olúmọ. wọlé bàbá lórí òkè àti pẹ̀tẹ́lẹ̀. ibẹ̀ la gbé bí wá sí o. aláwọ̀ ṣẹ́fù ìyá ọ̀gá wa apẹ̀sẹ̀ ọ̀la máa gbóhùn lẹ́nu mi bàbá Ráfíà ṣebí wọ́n lọ́ọ̀gá àgbà fún ẹ la ṣe ń tẹ̀lé ẹ lórí òkè àti ẹ̀tẹ́lẹ̀ ibẹ̀ la gbé bí wá sí o ibẹ̀ la gbé tọ́ wà dàgbà o ilẹ̀ omi ìnira aláwọ̀ máa yọ̀ máa yọ̀ máa yọ̀ o lórí Olúmọ máyọ̀ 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 o lórí Olúmọ ẹ bá ń pa láyọ̀ sí ìjàgbóso mọ́ bí. ọ̀gá ò gbọ́dọ̀ jagun bí ẹrú. èmi ní ìṣokùn ọmọ bá ọmọ láàárẹ̀ gan-an. níṣàbíà gbogbo ọkọlà. àwa lọmọ ẹgbà mọ oníṣàbíyí ọmọ agbóǹkù akala. àwa lọmọ eríjogún ọlá ọmọ àtàbàtúbọ̀ ọlọ́rọ̀. kò sóhun tó ṣe nílùú mẹ́ka yóò tà kì í ṣe lẹ́gbàá mọ́ oníṣàbíyí aláké. wọ́n ń garafa nílùú mẹ́ka olúmọ̀bẹ̀lẹ̀ gbà mọ́ oníṣàbíyí aláké. wọ́n ń bomi ìsẹ́mi nílùú mẹ́ka o. odògùn ń bẹ̀lẹ̀ gbà mọ́ oníṣàbíyí tiwa. ṣèbí láyé ọjọ́ sí agbóǹgbò akala. ohun tó kọ̀ wá ní wípé ìrẹ́pọ̀ o. àgbájọwọ́ la mú sàn yàjèjì ọwọ́ kan ògbẹ́rù dórí. ìyíkọ́ parapọ̀ wọ́n mọ́ lé ńlá. àgbàdo parapọ̀ wọ́n dẹ̀ kọ́. jẹ́rí kan oyè tí bàtà kan oyè ẹsẹ̀. káṣọ wọ́pọ̀ gbogbo wa ọmọ ẹ̀bá mọ́ lè ṣàbí aláàgbé. ìgbà tí kábíyèsí ọlọ́yọ̀ tó ránṣẹ́ wáṣẹ̀ ìgbàmọ́ lè ṣàbí tiwa láti wá gba ìṣàkọọ́lẹ̀ àwọn tó rán wá tó bá gba ìṣàkọọ́lẹ̀ àwọn obìnrin wá wọ́n máa bá wọn sùn líṣàbí agbóǹgbàkálá ó dẹ́gbẹ́ kan sílẹ̀ ẹgbẹ́ ìfọwọ́sowọ́pọ̀ ó lélẹ̀ yìí ohun tó ṣẹlẹ̀ gbàmọ́ lè ṣàbí kò tẹ́ wá lọ́rùn ẹ jẹ́ ká dìde ogun ká kó ojú wọn o. ìyíkọ́ parapọ̀ wọn mọ́ léńlá ìrẹ́pọ̀ lógún state lẹ́gbàmọ́ lè ṣàbí o. wọ́n ṣẹ́gun ọlọ́yọ̀ọ́ tá a mọ̀ sí aláàfin ọ̀yọ́. ohun tí líṣàbí kọ́ gbogbo wa ní wípé ká sòwọ́pọ̀ kó lè dára o.
tó bá rọ̀mọ̀ ẹ̀gbà aládùúgbò rẹ tó fẹ́ ṣe dáadáa gbárùkù tí jọ̀wọ́ má ṣe nú níbí ní kábàlẹ̀ níbi tá a fẹ́ dé ọmọ ẹ̀gbà mọ́ ní ṣàbíò ìfọwọ́sowọ́pọ̀ ló dára o lẹ́gẹ́lẹ́gẹ́ o lórí tìṣẹ́yìn ní global legend táyé fẹ́ ẹ̀gbà ilé lọ́lọ́jú ti bẹ̀rẹ̀ yéèbà ẹ̀gbà ilé ibẹ̀ lọ́lọ́jú ti bẹ̀rẹ̀ ọmọ ẹ̀gbà ló mọ yé jẹ́ ṣọ́ọ̀ṣì àkọ́kọ́ ní nàìjíríà ẹ̀gbà ló ti wá obìnrin àkọ́kọ́ tó kọ́kọ́ gùn mọ́tò ẹ̀gbá ló ti wá Olúwafúnmiláyọ̀ Ransom Kuti adájọ́ àkọ́kọ́ ìyẹn ní Nàìjíríà ẹ̀gbá ló ti wá. fún bọ́ọ̀lù àkọ́kọ́ ẹni tó kọ́kọ́ gbá bọ́ọ̀lù káráyé kọ́kọ́ mọ̀ o ẹ̀gbá ló ti wá Thunder Balógun ẹ̀gbá ló ti wá. olórí orílẹ̀-èdè àkọ́kọ́ tó jẹ́ sí ìbílẹ̀ ẹ̀gbá ló ti wá Olúṣẹ́gun Ọbásanjọ́ aláyọ̀ sìngà tó ń kọrin yẹn torí pé aṣọ tíya di tíya rẹ ṣèbóhun ló jẹ́ àdìrẹ aṣọ tíya di tíya rẹ wọ́n gbọ́ ṣèbóhun ló jẹ́ àdìrẹ aláyọ̀ àlejòdó ibi ní ẹlẹ́kọ̀ọ́ tàbí machine aṣọ ìlú Ẹ̀gbá ṣàní àdìrẹ jẹ́ gbogbo ọmọ Yorùbá ẹ jẹ́ ká gbàṣà ilẹ̀ nítorí pé Yorùbá kọjọ ìdìbò. Ẹ̀gbá mọ́ọ̀lì ṣàbí Adékúnlé first bridge tọkọkọ nílẹ̀ Ẹ̀gbá òkè ṣòkòrì ló dúró sí. kákọ́kọ́ mọ ohun tó ń jẹ́ Jésù Ẹ̀gbá mọ́ọ̀lì ṣàbí ní ẹ jẹ́ ká máa yẹ̀yẹ́ ara wa ẹ jẹ́ ká fi ra wa ṣọ̀kan. ẹ̀yin olóṣèlú ó dọ̀wọ́ yín ẹ má bàlùwẹ̀ Ẹ̀gbá jẹ́ o. bó bá ń le koko sáfi sùúrù sí kí nìkan kò ní gbóná kó má tutù gbogbo yín ló mọ. babalabia tó bá ń le koko ẹja fi sùúrù sí kí nìkan kò ní gbóná kó má tutù gbogbo yín ṣe yẹ lójú ayé ọlọ́run ló mọ̀ kẹ́nìkan ò mọ̀ kámi àjẹ kámi àmú kámi àjò kámi àyọ̀ ẹni inú bá mi kó ṣe sùúrù ìṣọ̀kan ló yẹ fọmọ Odùduwà. àní stéètì lọ́tọ̀ o ẹ̀gbàgbà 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 àní kọmíṣánná lọ́tọ̀ o yunifásitì lọ́tọ̀ o àní pòlítẹ́kìkì lọ́tọ̀ o. ó yà wọ ẹ̀yàn ọmọ Ẹ̀gbá o tó ń bẹ lókè ọ̀yà àtẹ̀yìn tó ń bẹ lókè òkun ẹ̀ padà wálé Ẹ̀gbá òróró mọ́ ọ̀gbẹ́ni orí bá. ẹnu wọn o ẹnu wọn á ya òwe ẹnu wọn. ẹnu wọn o ẹnu wọn á ya òwe ẹnu wọn. ẹni ṣe àsọ̀rọ̀ Ẹ̀gbá. ẹnu wọn á ya ẹni ṣe àsọ̀rọ̀ Ẹ̀gbá. ẹni sọ pé ṣáwà nìkan ni ẹnu wọn á ya òwe. ẹni sọ pé ṣáwà nìkan ni ẹni sọ pé ṣáwà nìkan ni o. ẹni ní ṣáwà nìkan ni o. ẹni ṣe àsọ̀rọ̀ wa ẹnu wọn o. ẹni ṣe àsọ̀rọ̀ wa. sórí ní Ẹ̀gbá tí ń gbé mi o.
aláàjì ẹgbà máa ń gbé wọn ẹgbà tó ń gbani sí lọ́jọ́ tó burú aláyọ̀ ẹgbà máa ń gbé wọn onírú ẹgbà máa ń gbé ní o àwa ọmọ Olúmọ àwa ọmọ Olúmọ ọmọ ẹgbà ẹwẹ yàyà àwa ọmọ Olúmọ àwa ọmọ Olúmọ àwa ọmọ Olúmọ ọmọ ẹgbà ẹwẹ yàyà àwa ọmọ Olúmọ. Òyà náà wá gbé mi débi ire orí mi asọ̀rọ̀ mi dayọ̀ ẹ̀dá mi wá gbé mi débi ire orí mi asọ̀rọ̀ mi ẹgbà ẹ̀dá mi ní òkò òṣì láyé mi orí mi wá gbé mi débi rere. A ní kàdára mi káyé màmá di lọ́wọ́. Àyànmọ́ mi káyé màmá yí padà. Kàdára mi káyé màmá di lọ́wọ́. Àyànmọ́ mi káyé màmá yí. Torí iṣẹ́ orí mi rán mi lè yọ ẹ̀jẹ̀ jíjẹ́. Orí mi dákun máa gbàbọ̀dé. Lọ́wọ́ yìí orí mi ẹ̀dá mi orí mi lànà rere mú yé orí mi ẹ̀dá mi orí mi lànà rere mú mi kọ́lédé rẹ̀ jẹ́ àtúngbà Àlàó ṣẹ̀fù ìjòyà ẹ̀jẹ̀ àtúngbà ọmọ rẹ̀ gbá ijó ẹ̀dá sẹ̀ lọ́wọ́ yìí ẹ̀yin tẹ́ mọ̀ bó ṣe ń lọ ìjòyà gèlè odò bíi kàmọ́ ọ̀wé kàmọ́ ọ̀wé kódà yìí pé kó yẹ ẹni tó jíjó wọlé dàbí àlá gbàngbà ó yá gbàngbà làṣà ń ta ó gbàngbà làṣà ń ta gbàngbà làṣà ń ta ó ọ̀pọ̀ ìgbà gbàngbà ṣàtà gbàngbà làṣà ń ta ó gbàngbà làṣà ń ta ó gbàngbà làṣà ń ta ó ó yá rẹ̀ jó yé wọn ìlú lórí tàwa ìjó ti yá. ìlú lórí tèmi àlùjọ lórí tèmi aláàjì nítorí iye mi wọlé máa jẹ lọ èyí yàtọ̀ sáwọn tó mọ yìí orin ẹjọ́ máa búwa búwa àwọn máa máa rí ìyẹn kì í ṣèjàfì la máa wo bẹ̀ ní adé níṣẹ́ náà lé wa léré káàbá níbẹ̀ ó yá wọlé ló ń pè ó yẹ bá mi fà á jàásà sí i. àwa lọmọ Odùduwà àwa lọmọ Ẹ̀gbá Ẹ̀gbá tó gbà nìyó lọ́jọ́ Ògúnlé alálẹ̀ Ẹ̀gbá o àsàn wà sówó káàsì èmi sì ṣàwọlé bàbá aṣíwájú olórin màmá rè òun kan wá sẹ́gbà ó jádùn Ẹ̀gbá Ẹ̀gbá tó ń bonílé ta lejò. ìtàn story this is super story. ṣe ti wá rí i pé tó nílé ta lejò tó wá sẹ́gbà náà rí tá àjò ṣe wọlé bàbá orí tá àjò ṣe àtàndá o. bàbá Latin Ọ̀túnba Bọ́lájí Amúsàn wọ́n wá sẹ́gbà mọ́lì ṣàbí wọ́n rówó ná Ẹ̀gbá mọ́lì ṣàbí tiwa ni gbogbo ọmọ Ẹ̀gbá mọ́lì ṣàbí pátápátá ẹ jẹ́ ká lọ mọ́kàn balẹ̀ oríta ajé ibi ajé gbé so òun lẹ́gbà mọ́lì ṣàbí o Aláyọ̀ Sìngàrọ̀ ọmọ ńlá. Aláyọ̀ sọ pé òdàdó Èkìtì kọrin rí òdàdó Èkìtì kọrin rí. èmi kì í dàdó Èkìtì àtàndá mo kọrin níbẹ̀ ni o mo dẹ̀ tún kúrò níbẹ̀ wá sílé ìwọ ń gbé Ẹ̀gbá mọ́lì ṣàbí o òrà lẹ́sẹ̀ Ẹ̀gbá mọ́lì ṣàbí Aláké òwò kọ́lé ẹsẹ̀ Ẹ̀gbá mọ́lì ṣàbí Aláké olórúkọ lẹ́gbà mọ́lì ṣàbí Aláké olókìkí lẹ́gbà mọ́lì ṣàbí Aláké èyí ló fà á sábàbí o ti fi sọ fún gbogbo ọmọ Ẹ̀gbá
tọ́ńbẹ́ nídàálẹ̀ pé ẹ wá sílé ẹnìkan ò ní pẹ́ nìkan kan ẹ kó wò yín wá ilé làbọ̀ sí mi oko àjò lè dùn títí kó dídẹ̀ má rè wò máa délé lòdìdẹ̀ rẹ̀ ń ké ẹ wá sílé kẹ wá fowó ṣòwò lẹ́gbàá mọ́lì ṣàbí tiwa ẹnìkan ò pẹ́ nìkan lẹ́gbàá mọ́lì ṣàbí ẹnìkan ò pẹ́ nìkan ẹnìkan ò pẹ́ nìkan lẹ́gbàá mọ́lì ṣàbí wá. ìjọ tó ti bí mi tí wọ́n ti bí mi ìjọ tó ti bí mi o ẹ̀gbá lèmi máa wà tí mo gbé ẹ̀dẹ̀mọ́ mi ò kúrò ní ìlú Ẹ̀gbá rí Adékúnlé àdúgbò tí mo ti ti ṣe kékeré ibẹ̀ náà ṣàmọ̀ àti mo dàgbà so ọlọ́run fún mi lóye mo tún kọ́ fi sí síbẹ̀ o ẹ̀yin tẹ̀ bá ń tọ́ra yín jẹ lẹ́sọ̀ pé oṣù kan ń pààyàn mi ò fẹ́ wá kò lè wà mọ́ àwọn tí wọ́n ń tọ́ra wọn jẹ o wọ́n sọ pé àjẹ́ kan ń pààyàn mi ò fẹ́ wá àgbòlé wà mọ́ àlàwọ̀ ajé kò sílùú tó tóró mi gbà lágbé kò mà sílùú tó gbàlejò tó gbà lágbé. ẹ̀gbọ́n bàbá rábíà àìmọye ọmọ Èkó àìmọye ọmọ Ìbàdàn bí sèkó aláyọ̀ ń gbèyàn kan lájèjì òun náà ń kọ́ ṣé kìí ṣàjèjì ni bàbá ẹ lọ́mọ Ẹ̀gbá òun gan ọmọ Èkó náà bí sí ibi wọn bá forí ẹni balẹ̀ sí ìdájọ́ Amẹ́ríkà náà bí sí and I'm a citizen of America excuse me ọmọ Agége Ìṣàn. bẹ́bẹ́ ìyànà pàjá náà bí sí ìgbà tí gbogbo wọn rí pé kí ló lọ lẹ́kọ̀ọ́ yìí náírà kẹrù wọn ó dábẹ́ òkúta wọlé bàbá ọmọ Ẹ̀gbá ní gbogbo wa ibi dáhà bá ti lọ́dún mẹ́wàá bàbá láti ti dọmọ Ẹ̀gbá ọdún ládé ti dọmọ Ẹ̀gbá bàbá tó bí wọn lọ́mọ òun lọ́mọ ìlú wọn àwọn gangan Ẹ̀gbá ni wọ́n omi odò ògùn náà bá débẹ̀ yẹn Àlàó máa Adékúnlé èrè àsálàtù Ìsẹ́yìn ní ṣùgbọ́n ẹmọ Ẹ̀gbá ní kò sájèjì yóò nínú wa kò sájèjì yóò ní. Ẹ̀gbá mọ̀ lè ṣàbí gbogbo àwọn àtàkọrin kò sájèjì yóò nínú àtòní tíátà inú wa. ẹni tí lọ́dún mẹ́wàá lẹ́gbàá ti di CTC o. wọ́n ti jà dúró wọ́n ti gba CTC o. bàbá bẹ́gẹ̀ kánsílọ̀ ẹgbẹ́ fún wọn. bàbá bẹ́gẹ̀ chairman local ẹgbẹ́ fún wọn. tí wọ́n bá jẹ́ gọ́fànà ẹgbẹ́ fún wọn. nítorí pé ògo Ẹ̀gbá náà máa gbé lárugẹ. bàbá bẹ́gẹ̀ sínétọ̀ ẹgbẹ́ fún wọn. wọ́n jẹ́jẹ́ kánsílọ̀ ẹgbẹ́ fún wọn. ẹ̀ẹ́dẹ̀ẹ́jì Musiliu. Kúnlé eré akọ ọmọdé àgbẹ̀ níbi Musiliu àjọrò léèwé ni èmi pẹ̀lú Musiliu o yé àjọrò léèwé o àjọrò léèwé ni eré akọ ọmọdé o àjọ lọ sí Unity High School níjọ́sí èmi pẹ̀lú Musiliu ọmọ wọn là kọ́ka ọmọ pẹ́kùrà àgùrà àlédò
ìlú kábíyèsí ọba wa tuntun àdé àgbà lórí ọba àgúrá kí bàtà pẹ́ẹ́lẹ́ ẹsẹ̀ ọba wa ọba sọ̀bùrùdín ọba àwọn lórí ilẹ̀ o area commander yìí o èní ní ìbẹ́ẹ̀dẹ̀ ọba ọdún tó yàtọ̀ nínú ọdún Musiliu ìyẹn ni wà ẹ́ ṣe yàtọ̀ ó jẹ́ ntù gidi gan ó wúlò lọ́mọ ni ó ṣùọ̀ gidi gan ìhùwà bíi police rárá tó bá ti rẹ́ níbọ̀dì a máa pọ́nlé kúnlé bó bá rágbàlagbà a máa yẹ sí inú ẹ̀ adùn ti ìjìlá ẹ̀ o àmì Musiliu ó yá fújì rè o fújì mi sí fújì rè o fújì mi sí tó ní gbọ́ngàn nínú tó sì lóyìn ládùn jájò a fújì tó ní percussion tó ní melody kìíní a fújì tó ní percussion tó ní melody kìíní aláyọ̀ òdìmán àti rap wọlé ó stand àti rap fẹ̀yìn wọn bá forí sọ̀wọ́ ìfọ́ ló máa fọ́ someone ask me ó ní àjíṣẹ́ bí wà láwo why do you love food so much then I reply it is the only thing I say when everything of everything is gone iṣẹ́ tó rin ṣe lára kì í ṣe kékeré orin ló ń jẹ dára fún ìwòsàn ara ikọ̀ ọ̀wá ìbàjẹ́ láti dárayá ìṣe fàájì. Gẹ́gẹ́ sí my music and I èmi àtòrí mi my music and I èmi àtòrí mi my Fuji and I my Fuji and I institution méjì ló pa ọ̀pọ̀ tó wá jẹyọ kan gẹ́gẹ́ sí institution méjì ló pa ọ̀pọ̀ alálàwò institution méjì ló pa ọ̀pọ̀ ó yá ó jẹ́ lọ wá mi kó o dá mi mọ̀ kó tó lè máa bá mi ṣe aláyọ̀ torí bẹ́ẹ̀ni tí yóò já adéolú alẹ́ ni tí yóò já ọmọ ìlà ọmọ wúrà torí ẹni tí yóò já onírú ìwọ́mọ̀ wípé ní tí yóò já o bọ́lá mọ̀ pé o ti mọ̀ pé wípé ní tí yóò já àwọn dẹ̀dẹ̀ dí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  àwọn dẹ̀dẹ̀ dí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 . ọjọ́ kan wo mi ṣe fíìmù ni mò ń jẹ́ lórúkọ ìnagijẹ èwo lẹ tún fẹ́ wọn èmi lágbára orin wọ́n ṣe sẹ́kọ̀n jẹ́ ká sọ̀rọ̀. gbogbo ẹgbà ògùn ẹgbà mọ́líjà ibi àlàó aláyọ̀ wọlé bàbá o gbogbo wa ògo wa oníwọ̀ òkun ẹgbẹ́ mọ́líjà ibi agbóhùn àkàlà. ọba ètò wa tó wà o ọba ètò ìwọ lágbójúlé kúnlé lágbólé fújì yìí o ọba ètò wa tó wà o. kúnlé ọba ètò wa tó wà o ọba ètò. dẹkúnlé ọba ètò wa tó wà o ọba ètò. ìwọ lágbójúlé lágbólé fújì yìí o. Dr. Sikiru Ayinde Balogun ọmọ Gbájé Sàlámì láyẹyẹ ọ̀gá wa láwo Ṣàfíù bàbá Ṣàfíà ènìyàn tọ̀tàlà ó Ṣàfíù o àdúrà yà ó òmùmọ́mọ́. ìyàtọ̀ bí láti gbà kámú. sọlá àbídé kúkú kọ́ra pẹ̀lẹ́dọ̀ pé ó ti sùn.
ẹbẹ̀rù àlá o bí ẹ bá bẹ̀rù ọ̀nà o kò yí sí tẹ̀lé ẹbẹ̀rù àlá. èmi lọ́mọ aláwo ṣẹ́fìhù tí wọ́n ń wí èmi lọ́mọ aláwo ṣẹ́fìhù tí wọ́n. ó ṣe bá lọ́mọ pé gbogbo wa náà làwọn níbí ẹ wo gbogbo àwọn tó ń kọrin yẹn ẹ máa ṣàkíyèsí orin wọn ẹ máa bá wọn lọ nínú ohùn ẹ máa bá wọn ní nínú ẹ̀mí ẹ máa wẹ́ nájì wọn tí wọ́n fi hùn kọrin ohun tó ń pè lólórin nìyẹn olórin tí ò bá lẹ́ẹ̀nájì kì í ṣolórin kò lóhùn kò lẹ́ẹ̀nájì kò lóhùn orin ó dẹ̀ ń sọ pé òun àgbà irọ́ ló ń pa onírú o burú sọ̀rọ̀ wọn lẹ̀ burú sọ̀rọ̀ wọn bá ń burú tó pọ̀ sọ̀rọ̀ wọn burú tó pọ̀ sọ̀rọ̀ wọn àwọn tó bá ń bínú ṣe fi wàhálà burú tó pọ̀ sọ̀rọ̀ wọn. àwọn tó ń bínú ṣe fi wàhálà o béèyàn bá ń bínú ṣe fi wàhálà o burú tó pọ̀ sọ̀rọ̀ wọn. Kálukú mọ̀gá wọn àwa gan mọ̀gá wa. Kálukú mọ̀gá wọn àwa gan mọ̀gá wa. Àlàó nìkan lóṣù ṣe bóun ṣàlọ́gá wa. Kálukú mọ̀gá wọn àwa gan mọ̀gá wa. Kálukú mọ̀gá wọn àwa gan mọ̀gá wa. Àlàó nìkan lóṣù ṣe bóun ṣàlọ́gá wa. ẹ jẹ́ ká máa ṣàlẹ́ nílé ni ó kámú díẹ̀díẹ̀ Adéolúdà ọmọ tí kéèké sí Yàlàwádé lórí Àṣàbí. ẹ wo ọjọ́ tí ń pàákùn bọ̀ ọjọ́ ti pẹ́ mo ti pọ́gọ́jì ọdún nídìí iṣẹ́ fújì bàbá rábíà. wọ́n lójú olórin Àlàó tó lè rọ mi sẹ́yìn bó jẹ́ ti ká kọrin ráńkà délé gbogbo Nàìjà ni ó kì í ṣe ẹgbẹ́ nìkan ṣoṣo déédéé sì mo mọ̀ wọn ara mi ní gbogbo wọn fi respect mi ò ta láńgbáláńgbá wọn ò lè gbá mi nígbà àgbà ọmọdé kúlé Adéolú máa ní kálukú ló ní tiẹ̀ lára. ó ní kálukú lórí ti ẹ̀ lára òkèlè ń bá ká. Adéolú ọmọ Àlàó kan ló sọ bàbá rábíà. jẹ́jẹ́ sọ láti o ẹni tó lọ fi rán pòtẹ́tò dé kúnlé. bàbá Yéṣu fòrò ṣẹ́gbó ọmọ ìgbọ́mọlé ṣàbí ọmọ agbóǹgbà kàlà irú eléyìí kò ṣẹlẹ̀ rí. Adéolú lábẹ́ ìlú mọ̀ tiwa ó ti pẹ́ tá a ti ṣe Lísàbí o gbogbo ọdún Olúmọ ibẹ̀ là ń fi gbogbo ọdún sí lọ́dọọdún tá a ti máa ń ṣe irú eléyìí Àkànní Adé City d10 olóńgẹ́nẹ́sì bàbá ní Yéṣu Kúnlé ló ṣerú eléyìí Àkànní òpó tètò nítorí tọmọṣẹ́ bá jẹ́ni tó ti ju ọ̀gá ẹ̀ àmì àrírọ̀rùn dọjọ́ alẹ́ ni. Ṣẹ̀fí Àlàó kò gbàgbẹ́rẹ́ mọ́fẹ̀kẹ́ mọ̀ ẹni máa lálàó ò jẹ́ fi ṣakọ ṣùgbọ́n tẹ bá lọ fùwà òṣèlú ẹ orílẹ̀ ẹni náà ń wò gba efele àgbẹ̀ bẹ́ẹ̀ni kan ṣakọ Adékúnlé làmọ̀ tó jó lórí wọ́n dúró ọwọ́ òtò wọ́n bẹ̀rẹ̀ ọwọ́ òtò alámùkálà òróró alámùkálà òróró ọlọ́dẹ tó pàjánà kú kẹ́ni kó múra kiri ẹjẹ́ jẹran lọ. orí bórí bá ti yí ni kí ẹ jẹ́ kí lú ní ayé àkọ́kọ́ yọrí ohun ala ló ń gbé wa olóhùn àròdóde Àlàó mi o. ọmọ tani bẹ́ẹ̀kì lójú igi arúgbó ọmọ àròwò rà mí Adémọ́ ọmọ àwòrò rà mí Àṣàkọ ọmọ àròwò rà mí Adémọ́ o ọmọ àròwò rà mí Ọ̀gá ìran bàbá yín òkúkú tàrí lẹ́ka aláàkè
ìran bàbá yín yóò kúkú tà ilẹ̀ bá àlàdé tẹ̀lé bẹ́ẹ̀kì lójú ìlò ìkìyàrúwé. àtọ́tọ́ àrèrè sọ̀wọ́ nílùú omele. ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ ọ̀gá wa Àlàó Adékúnlé. ká tún dúpẹ́ lọ́wọ́ Ṣìfàdéolú ọ̀kan lọ́mọ. kọ́mítì Lísàbí festival àkọ́kọ́. irú eléyìí là wá ń fẹ́ o. lẹ́gbàmọ́ Lísàbí ẹ̀gbá wa ń bí. Àlàó Kàndóso bàbá Ṣẹ́fíà ọ̀gá wa ní olórí oko ìdá tẹ́ fi ń darí ìwà kò ní iṣẹ́ ọ̀pá àṣẹ orin agbára orin wàláì kò ní kú níbí ìyẹn lẹ́gbàmọ́ Lísàbí jẹ́jẹ́ sí ọmọ oko ni mo ṣe wá ń sọ fún ọ̀gá mi ẹ̀yin akọrin ẹ ṣe ìgbà akọrin lóde òní yìí o. àwọn kan ti lànà kọjá àwọn tó ń lè ní lọ́wọ́ ẹ jẹ́ ká tẹrí bá fàbẹ ìfarí nítorí pé ọjọ́ kan bọ̀ lọ́nà tó máa tún kẹ́nìkan. ìbá kọrin lóde òní o ọ̀gá wa ìbá kọrin lóde òní o báwo kò fẹsẹ̀ alẹ́ akọ́gbà ìbá kọrin lóde òní o. ọ̀gá wa ẹjọ́ wọn tán ẹjọ́ wọn tán ó tán ẹ̀yin lọ́gbẹ́ wù fún jàpá ó ta ní káwọn máa yan àwọn ẹ̀wù tán ọmọdékúnlé níṣẹ́ làwọn ẹ̀wù tán ó wà ń ṣàpábà kan kò ṣe tán òun fẹ́ jẹ́ ẹ̀rọ àwọn. èmi lára ó ṣẹ́fíù tí wọ́n ń wí ó. ọmọ nínú Lájí Àyìnlá ọmọ Yusuf. Àlímọ̀ Ṣáàdì àdúgbò ló dúró sí ìbò súnmọ́ bí. obìnrin kò ì kúrò nílé ọkọ. Àlímọ̀ obìnrin kò ì kúrò nílé ọkọ ó ń ka ìyàsè nílé bá kò ì yá. tó bá yà ẹ̀mí àríran wò ẹni tí ó yìrà ló ní asán. ẹjọ́ ọmọ nígi Lájí Àyìnlá ọmọ Yẹ̀sùfù àpàlà ní kọ́kọ́ ni mo fẹ́ kọ́ ọmọ wúrà mọ́tò eégún Màgájí Àlàó Ṣẹ́fíù mẹ́tọ́ mi nì tí gbogbo yìí bá ń ṣàkọlẹ̀ gbá aláké tẹ́ ẹ lọ́mọdé kúlé ló bí yín lọ́mọ ibo lẹ fẹ́ fàlìmọ́ ṣáàdìyà eégún Màgájí sí ẹ jẹ́ kí n gbọ́. ókè èmi làlìmọ́ ṣáàdìyà tí wọ́n ń wí. èmi làlìmọ́ ṣáàdìyà tí wọ́n ń sọ. bẹ́ẹ̀yàn bá ń kọ́rí ẹ̀ torí bá wú kí ló dé. bẹ́ẹ̀yàn bá ń kọ́rí ẹ̀ torí bá wú níṣẹ́ ló tẹ́pa ẹ̀ mọ́ṣẹ́ o. náà òrùlé bàbá ráfíà ọlọ́run ń fọwọ́ ẹ̀rọ yìí rẹpẹtẹ. mo jẹ́ mo yó mo ṣe hùn balẹ̀ ọkàn mi. mo rà àwọn ọ̀tá tó ń bínú ìyá mi ò pàdé. níṣojú onílé. níṣojú ọ̀tá. níṣojú ọ̀tá. nígbà ègùn wẹ̀lẹ́rẹ́ ẹ̀ka ẹ̀mí agbẹ́dẹ́ ìjà pàtí kékalẹ̀. níbẹ̀ ni ìjà pàtí ké. ọ̀tá ẹ̀yẹ wàhálà àwọn ọmọ bẹ́ẹ̀ ò bá wa ṣe mọ́ ẹ lọ ń lọ yìí. mọ́ o lọ́jọ́ tó ti bàgùtọ̀ sílẹ̀. àwa ń lọ sóde o àwa ń lọ sóde o àwa ń lọ sóde orin torí àti bá jẹun. kàbárẹ̀ délé káwa má ṣàgbákò níre níre. mo kẹ́niyàn mo ṣàníyàn kí mo kẹ́gbà láfúlù lára mi mo yá wọ́ lọ́sẹ̀ lọ́n kò dé rírà. Àlàó apẹ́kọ́ tó jẹun kò ní jẹ̀bàjẹ́ nílé ayé ń bí
béèyàn bá kọjú jayé àkọ́jú rọ̀rùn alákejì aláyá má jayé o kì í ṣèjà. Àyìnlá Kábírù Anigilaje tábà ti ń bọ̀wọ̀ Àyìnlá ká máa fọwọ́ ẹ̀ fáwọn ọmọ tó bí ni. ọ̀tá mi gbé o ọ̀tá mi súnfì. ọ̀tá mi gbé o ọ̀tá mi dáràn omi ọlọ́run lẹ̀ fún ilé ọlọ́run lẹ̀ ń tẹ̀ oúnjẹ ọlọ́run lẹ̀ ń jẹ ọmọ ọlọ́run lẹ̀ tún bàjẹ́ ṣẹ̀rí pẹ́ńpẹ́ kan wọ́n pẹ́. ọ̀tá mi gbé o ọ̀tá mi dáràn ọ̀tá mi gbé o ọ̀tá mi súnfì ọmọ ọlọ́run lẹ̀ ń jẹ Wàláì. oúnjẹ ọlọ́run lẹ̀ ń jẹ Ọlọ́run. ilé ọlọ́run lẹ̀ ń tẹ̀ oúnjẹ ọlọ́run lẹ̀ ń fún ọmọ ọlọ́run lẹ̀ tún bàjẹ́ ṣẹ̀rí pẹ́ńpẹ́ kan. ẹ jọ onímọ́tò nínú sí ìtẹ̀sí. onímọ́tò nínú sí ìtẹ̀sí. Àyìnlá Kábírù náà rè á sọ fún ẹrù létí. Iṣẹ́ ta ti ń ṣe ti pẹ́. Wàláì mo lè ka 30 years ẹ mo ń sọ o. Ìjọ ta lọ ṣe kò mọ́ adarọ àbújọ bàbá o. Àlàó Ṣẹ́fíù Adékúnlé bàbá Kábírù náà ni asọ́fún ọ̀ṣọ́jà gbọ́. Ọlọ́run Ọlọ́run fàlà ìtara yìí súnmọ́ mi láàyè ọ̀gá. Ọlọ́run èsì níwọ̀n. Bàbá ó dùn mí èmi ò rí ní ìṣàmì rí. Lísàbí rè é. Èmi ò rí ní ìṣàmì rí. ṣe ti rá láyọ̀. Tó bá jẹ́ ní ìṣàbí lélẹ́yìí ẹ jẹ́ kó dọ́fẹ́ Àyìnlá Kábírù náà.